responsibility. Je yobbiere tulangwa lal qiyama. Ina. Annabi wa Muhammad imitimoti loni e. Ouna ni gbogbo kan ta ri yen a kirun a gba we ni ayo zakari Allah haji ni. Haji le mi mo isaji awon yan wa. By experience. Don ko mo kan yan papa mara. Gbogbo eni ti won ti so pe awon te believe nigba ti awon tabi wa Allah la ko re. Awon na ko da kun ba wa lati sile e se se like bi bo se wi. Oda bi yan ji afa o ma ka jara. Practical ni haji. To ba ti be ba o tun ma ya nu le ba won lo se sile. Gbogbo awon bo da wa tan ma sa gidi le. Ana ba gbo bayi awon yin na le ba wi. Tan ma sa gidi nba won pe sunna o le ma so. Ta ko awon agbalagba. Nigba ti won wa so won la po re. An la lo fi bayi la e sile yi bayi. E sile yi bayi. Won si tori ba nbo. Kese oro yen nikan la gboro ju pa ju sele fo ki la laye to wa lori nkan yin pe si. Because lai se be leyin ma asidanu ni o. قال النبي صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه امرنا فهو رد النبي anybody ni ko si ayafi olohun o leni kan to si ayafi re o da nabi o se si bo se wu da ni o se mu se gbogbo eni kenya yan kenya to ma se nkan kan ninu ise olohun fe o lesin ni ki so ra aye la nso yezọrọ ma si sinkarawa ti esin ba ti tako ti esin ni wa lohun sise kan laysa alayhi amruna ama si awo lohun wa si lori e ase awa nabi ti olohun ran si yin a ni se bayi se bayi ye bayi ni o se ayi bayi ni o ti se maje mu re ni ati be be lo a so ba fun yin ohun lo kan se ba won kan se so o se ba won kan se gbe kale o se ba won kan se ki yin e ma da olohun jare gbogbo nǹkan yóò dá lọ ìrọ ni wọn sọ gbogbo nǹkan ọdá ìrọ ni kò sẹ́nì kan tó ṣe súnà tó ní gbogbo nǹkan ọdá yóò kàn sọ pé a láti gbà láti ń kírun báwọn wá sí kírun làwọn náà ń kírun àfikún àyọkù ìlú kẹsìkì ni yẹn wà ń bẹ. Yá òye sílé báyìí níbi ẹ tẹ dáadáa ẹ ìforíbalẹ dáadáa a tún máa ń kàkan báyìí ní ìforíbalẹ ìyẹn tún lè sílé báyìí kò sí nǹkan kan tí a rí tó bá yẹ kó sàtì ní ìpínlẹ̀ islam bábí gbogbo ọ̀nà ọ̀dà rárá. Àyẹ̀ tó bá wà ń bi àwọn tí a ti máa pilẹ̀ rẹ̀ ni wọ́n mọ̀ sùn. Èyí tí o bá da àwọn ọ̀rẹ́ sàlàyé. Ẹ̀yìn náà ìyẹn ni pé àìsè bẹ́ẹ̀ ni pé káwọn pé sunna nẹ́bì ni ó sàlàyé kí ni fún wa yóò sàlàyé islam fún wa àṣedànù ni lẹ́yìn mọ̀. Ẹ tó sẹ́ni tí wọ́n mọ̀ tí o rẹ̀ ni tí o sàlàyé fún ọba náà ni tí wọ́n kà náà ni. Tilka ummatun qad khalat لها ما كسبت ولكم ما كسبتم اقاري ولا تسالون اما كانوا يعملون هلا ان الله تو باي بي الله ما كان تجا كوني لي بك يساي ما تنلوك سي يساي في ما لو سي با كي الله في با يان مو ني تاري بونو يكان ميجي نو يا الله مو وا تي بو كلام ما تي بو تا ملاري سيتان idan ajẹ kó tó máa rí bá wọn ká rí bá wọn kan ní òòrùn pé ọ̀rọ̀ súnà wọn fẹ́ káwọn èèyàn máa ń tán pè bẹ́ẹ̀ súnà ìsìn kankan tí ó jájójì èèyàn fẹ́ ṣe súnà nẹ́bi ó fẹ́ jẹ́ àlù súnà kò bùkátà fọ́ọ̀mù kankan lọ́dún ẹni kankan ẹ̀yìn délù yìí ààyè tí mo wà ń bẹ̀ yìí rí mo sì bára mi bí ìgbà tí ẹ kí mi àtàwọn bí àwọn màyà mi tá a ti jọ sí ti pẹ́ náà هكذا سنة رسول الله وهكذا الإسلام بسنة النبي سري بسلام سري يعني دا جبو كان كما هو كي اوان طريقه تمي دا اوان طريقه تبو باي اوان يبه مي دا رونو سلام كوني اوان مسلمي دا تما جوا دا يا مسلمي او كما دو كاكي سيبه اسي باي اما سي باي سنة النبي لو باي كوي kẹ́mi ṣe tẹ̀mí kí wọ́n ṣe tiẹ̀ èyí tó kù bí tẹ̀mí kí yọ kú kí wọ́n náà yọ kú kó ṣe lédè tànàbí òun náà ní gbìyànjú kí yẹn àlù súnà òun ló dé kí yẹn má gbàgbọ́ ká sì máa lé sí sáwọn àwọn afáàṣì lọ́nà sí ẹ̀yìn wọ́n ń dá àgbà sí láwùjọ yìí ní àwùjọ yìí náà láti rán àwọn ẹ̀jẹ̀ wọ́n ń yanu lágbárí tí ó sì fàyà wọ́n ti sáré àbẹ̀lẹ̀ wájú ọ lọ́n bí tóbi
sẹ́nì kan bẹ̀ tí ò ní gbọ́ lórí ibi agbápo tí fi sunkún dalẹ̀ kárí nílẹ̀ yorùbá ìfà àwọn yẹn ní àyàlú yìí sílẹ̀ sókè ọ̀yàlẹ̀ yóò ti máa sí jàpùjàpù kìkì gómìnà máa ń se nǹkan oṣù ló kọ́ máa gba ẹ̀rọ lẹ́kẹ́tọ̀rọ̀ lọ́hùn mi ní àbútáìlú lẹ́kẹ́ ọ̀pọ̀ yìí ọlọ́run jẹ́ kí àwọn yẹn pọ̀ abẹ́lẹ́kú táwọn náà sí. Àtàwọn nǹkan bẹ́ẹ̀ ibi tí mo fẹ́ yà sí yìí peter amáyé nìkan ti ń kọjú wa bẹ́ẹ̀ ló dáhùn lóhùn ọ̀bẹ kẹ́ ẹ lajú ni o sónà máa ń láyà lójú láì ṣe ta sa wàláì láì ṣe ta sa yóò kàn jẹ́ àmà pé kò sí bí ẹ ṣe lè sọ tó gbogbo tẹ sọ ibo ṣe dùn tó tẹ ń gbóhùn tẹ ń kẹhùn tẹ ń ṣe gbogbo ẹ rí látọdọ ànẹbí wa muhammed sallallahu alayhi wa sallam tó ní nǹkan yìí kò sí ẹka sí nìyẹn torí ẹ̀ka lè fọ́pọ́lọ́ yín kí ẹ tún kùránì fún mi ànábì ti ṣàlàyé àwọn sàábì ṣàlàyé àwọn aṣáájú wa ti ṣàlàyé kí ni túmọ̀ tẹ̀fṣí ẹ̀ bó ṣe pọ̀ mí eré kọ́nà ṣe débẹ̀ káfíńmọ̀ pa àkàlẹ̀ tó àyà kùránì kan bó ṣe wù wá nígbà mú pẹ̀lú tẹ́mi gbọ́ yà mí tó wù mí àbíjọ mi má padà sí kí làwọn afọ àṣọ lórí ọ̀rọ̀ yìí ok eléyìí láti ṣe nínú ìsìláàmù yìí dúró àwọn náà alukur'an nìkan làwọn fẹ ọjọ́ wọn ni ọ̀kan náà sàbí yàn pé ẹ sọnù pààna báwo ló ṣe rí bẹ nínú ohun tí albayhaqi gbé jáde nínú almẹ́tàl ọ̀kadà nìka ilkhatib albagdadi fi lkifaya ọ̀bùnà abdelbarri fi jáde ìbáyà nílà yìí. Ibi tá a ti rọrọ yẹn ọlápáwa lábàtí wàhálà àwọn àwọn ọlọ́mọkéwú àtàwọn tí wọ́n já àwọn àfáà a gbé àdínkù tá a kà wọn o àbọ̀rọ̀ tá a kà wọn o islam yìí ṣe ẹgbẹ́ ipa mọ́ ẹ̀rìn ẹgbẹ́ islam ṣáà yóò ń dà tẹ́wọ́ lókè tẹ́wọ́ lè yọgbẹ́ islam wà islam wà fẹ́ nìkankan jọ nìkankan lọ obìnrin lè kẹ́kọ̀ọ́ tí ó bẹ̀tọ̀ tí ó bẹ̀tọ̀ akínyẹ ọ̀láì tí ó bẹ̀tọ̀ ọkùnrin bí o bá rí bẹ́ẹ̀ ni wàá dúró àdínkù tí ìyàwó àṣẹ gbà wá rọ́bì eléyìí ló ń dẹrù bá àwọn àfọ àwùjọ wa pé táwọn èèyàn bá fi lajú mọ sọnà ẹrí ni wọn máa bí ọ o tá a ti ń béèrè ẹrí ọrọ orí ò ní tà má o ọrọ orí làwọn sì ń segin yẹn làwọn ń tàjẹ wa. Ọjọ́ táwọn kan gbàgbọ́ pé Quran nìkan làwọn ń fẹ́ o ọ̀rọ̀ ànábì sọ ẹ̀pá kì í ẹsẹ̀ gbẹ̀ka ọjọ́ náà làwọn àfọ sẹ́láf tí wọ́n sọ orí ẹ̀ létí wọn nánu lẹ́sàn yẹn. Alhassan al-Basri ó ní Imran ibn Hussein ó jókòó báwọn afa sí máa ń jókòó bẹ́ẹ̀ akínyà jókòó mọ́ṣáláṣí àbúrò aláyé rẹ̀ ẹ̀fáfá àfi ìdáwà lọ́pọ̀lọpọ̀ bá tó wà láàrin àwọn mọ̀lẹ́bí rẹ̀ àwọn kí wọ́n máa sùn mọ́ àwọn náà làwọn afọ àwùjọ tó wáyé sí misuse opportunity àdámà mùsùlùmí ni pé wọ́n fẹ́ sùn mọ́ àwọn afa wọ́n fẹ́ tẹ̀lé àwọn afa àdámà mùsùlùmí ni kò sì sí wàlọ́ọ̀hì àdámátọ́ wọn dámọ́ islam yìí ni pé kẹ́ ẹ má gba owó lọ́wọ́ lọ́nà tí ò lẹ́tọ̀ wọ́n fún yín ní tí ó bá rọ̀ wọ́n lọ́rùn tí dùnú tẹ́ sì jẹ́ ní ìrọ̀rùn àbí bẹ́ẹ̀ gbọ́dọ̀ ìmọ̀ láì ṣe kí ẹ gbégbá burú kankanlẹ̀ ẹni wíkẹ́ náà gbá ẹ̀dàkùn ìmọ̀ mọ́ àwọn ọ̀bùdánù ló dé yẹ má bínú 10,000 Imran ibn Hussein ó wà ní àárín àwọn èèyàn rẹ̀ láwọn ọlọ́mọkẹ́ láwọn alábàáṣe rẹ̀ fọ́kànlá rọ́jú lómi náà kọ́ wù látọ̀ àdìfúnà ilẹ̀ bẹ̀rẹ̀ kọ́ra ẹnìkan bá tanu fèlèfèlè ó sọ̀rọ̀ jáàmù lẹ́nu ó ní ibi tá a wà yí o àwọn òré tí kẹ́ ẹ sọ kankan fún wa alukur'an yẹ kà fún wa tẹ̀wá fẹ́ bá wa sọ̀rọ̀ alukur'an yẹ kà sàbí ànábì ń bẹ láyé tá ti ń sọ̀rọ̀ ká ń sọ yìí ọlọ́run mọ́sá sàwọn afọ alẹ́sàn lórí ara àwọn afọ àwọn ń balẹ̀ ni Imran ibn Hussein sàbí ànábì wa muhammad kò ní ẹlẹ́ jáde ẹnàgí tí sọ gbádùn wọn wò fínni ọ̀nà ọdùnmọ̀ ní súnmọ́bí tí move closer súnmọ́bí bí fàdánà ẹni tó sọ̀rọ̀ ẹni náà kò torí ẹnu mọ̀ nǹkan yẹn lásán ẹlòmíì tó bá ní ròrí tí ò dáhùn bí yẹn ṣe pé tí ẹ jáde yóò kú bá
ولذلك أنا أقول لك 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 لو وكلت أنت وأصحابك إلى القرآن أكنت تجد فيه صلاة الظهر أربعا وصلاة العصر أربعا والمغرب ثلاثة تقرأ في اثنتين كسي مسلم يدوفن يا بعض الرزيو نعم دستان لي إلينا ما أفعل فيك كسي مسلم أكايا وين أكايا مسلم أكايا لي كيف يقول قال الله قال رسول الله أطيع الله وأطيع رسول نبكو كيفن كوتي دبي كوتي بودو بروكي كومن سنس فريم ما سيبا يلسنا اوني كي وان بي اوني كي وان ني كاكارو ني رو ري يوا تاون تو جو يوا تاون ياري تا با دا دا قران في لو هو القران التي سوره الفاتحه دين الناس سوره دي نانا ني سوره 114 بيج دي ميمي 604 ان تو كوما ني ما تي مصاف مدانيه page kilo gbo page je kini 604 research ti en le sare se ni o se ni di ko te si gbo ju ko ti quran wa ta won yu ko e e wa ma wa ka tori fun wa ni bu lolohun ti ni irun zuri o ta ba fi ni ayila abi ne ko me ni la ki irun asri o e ba wa bi ta nabi ti to ti olorun so pe me ni la ki ينو مغربو ابا وا بي تي او ان القران كي متلاكي اشي كي وجا كي ني بي ليج اساينمنت لا كوني اساينمنت في الصلاه او صلاه والله حكماء علماء او بي ان كان تجي بي مسلم بودو تي كوكم ستدي ري دادا نيمو ايي ري اونيو لين بي تاوي دي ري بو لا لا ري اوباجي بيكوز ان تي ان كي بوبا ako fi sense ti won ba soro bi awon ro tan ki won meta won na to aboran so fun ona labi to ba de ne nkan yo do di yo fi meji yo kuna kunu awon akati ma be ba wa bi ti wa na alquran bi yi bai laki e ma ko ti e so ti na pe ko ni nkan ba bai laka wa se wa se ku ku wa o wi de be o ka yi ta ki kan ba mi wa jari na alquran ni aro aita la utulasi imi ni aro aita la wukilta anta wa ashabuka ila alquran akunta tajidu anna at-tawaf sab'a wa at-tawaf bis safa wal marwa utulumi be ti emi muslimi mansuma isi hajj ati da da le mi yawo muslimi ti mansuma hajj ilo hajj ilo hajj oni iwa ta won yare ta ba da yin dal qur'an bi en ba wa wu el ba mu jadi nbe bi te ma de be ti la ti ki o e do ri ka le meji inji me nbe ni wali ya tawafu bil bayt al atiq kam sakata an al qur'an ليبينه الرسول صلى الله عليه وسلم امتحانا وابتلاء لنا الله هو من شهر ني توري كان نبي صلى الله عليه وسلم ان نبي بوكو جي سي الله ني بي اشهد الله اله الا الله وان محمد رسول الله بعد الله كسين توني الله لا تي منشن بو تاني دي نال القران او توجو مي صلى النبي بي سي لا با نبي بو ابي الا فيسن النبي مسلم سين ẹ máa rí eléyìí ní tí wọn là mọlẹ náà alukoran káànádìí wa sọ fún yín bẹẹ gbà fún ọlọrun ló sọ fún abẹnugba gbèsè ni ẹtọ bẹẹ kẹwọn bíi tí bẹẹnu alukoran gbé àtàwọn fún kàábà ní ẹmẹjì tabatun débi sabat marwa ayípo rẹ lọ bẹẹ gbèsè èdè rí ni àwọn tá a bá nàbí wa ń bẹ nírú ayé wọn wá ń sẹnu fìlìfìlì ituma rem kawla ma nabina nabini thumma qal wal i wallah thumma qal khudhu anna qadawata ma nabi oni esi munte re si esi o awan bo to so ari bo si si
كي سيقولوا باقا فإنكم والله أني مبورا أيوة تنبسا إبوه مفلن بورا هي كون أيوة أي تواتين بصري فإنكم والله مفلن بورا أي إلا تفعلوا لا تظلمون تنبسا إبوه بك يتليف كي بابا أهل الإسلام بني أفي ترو عمتاني أمان صحابي النبي محمد ولا صدوه kusintele injo yewa on safin le fun pe aha hal sunnah min al islam o ye ki question ti o tin ni global mi pe kina che red discuss ti iruju 100 man member mon le ro ko ye ko ti je pe 60 ti lo abi bi 70 idan tumari mai itu wa pe ni sunnah nabi wa muhammad صلى الله عليه وآله وسلم قولي كتير رغم فهو لا تسي إسلام لأي بواب بوين سنة نبوة محمد قول رغم فهو لا تسي إسلام والله قول رغم فهو لا تسي إسلام سيبوزي توعة تبوسي أفكا بواب بوين سنة نبوة محمد تابع بواب بوين سنة نبوة محمد مفسر وميدي ميكين تتسواجو تيسي جو مباتي كوتو بي أسكو تو يكين دان دوك أقوى دلو أسكو صلاة ati ti fun mi lara eto ba ku to bi 15 minutes islam o si si fun wa lai bo sunna annabi muhammad yi ka me jina sumora e ka to te swaju ala ko ko ni bi yanbaghi alaykum ayyuhal muslimun an tuhibbu sunna tulla si ni fay muslimi tolon jo ku wajo o ti wanu akole pa ku jo mbi Allah ndak masa jawa na ti so yere. Amen. Tuna sin fun eyin baba wa eyin ya wa eyan ma yan Allah kun lo bi en ta juno akegbe wa en ti to wa. Akoko ni pe ja lo ni fe sunna nabi Muhammad. Kilo ita bi ni fe sunna nabi Muhammad. Turi an nabi Muhammad lo ni sunna. Kese pe to ni pe mi ni mun so ro sunna. توني بان نبوة محمد لوني سنة إن يوسلي ري أوري بالله الله كوكو إلان تولون في هان نبوة محمد إن يوسلي ري بالله الله أفوكو دون نفو بي سنة ني أدا إتيو تي جران يا تبريكي ما سو لوسي نو في منا ما تقو أمبل لتازبو أي قرين تباسي ala koko kini o pe ka se kini yen ka ni fe sunna yo je kan le ti fe yen ba n dagba si yo je kan le ma n wa pe ira pe salaye sunna yen fun ife sunna yen ni o li di si ife ti yen ba n pia sunna le ni yi se eyan ni ko ya re oun lo jabe ni luwa yen ma bo se le to n bi o awon ra lo wa ni binu a ma n so nle na a tun so ladi o lo ba won lewu nínú àwọn àlùtí wọn ti já sunna lógo jù ló wa wọn lè lé ọmọ kò lé nítorí sunna nabi muhammad wàllọhi wọn lé yàkó nítorí sunna nabi pé ọmọ rẹ ṣe sunna ọmọ ẹni tí mo gbó kò lé o ọmọ ẹni tí mo gbó sí kí ni ẹ wọn ò kò lé ọmọ ẹni tí ń ṣe ìyàwó ìyàwó sí kí ni ẹ wọn ò kò lé ọmọ aláṣẹ ò kò lé àtàwọn oríṣiríṣi wọn bayanu jẹ òun ni mo ti ń sọ fún yín bàbá wa ẹyin ya wa àkọkọ ni pé dákan jẹ kí fẹ sunna nabi muhammad kó wà lẹnu yìí ntí yẹn fẹ ni ó fẹ mọ ntí yẹn fẹ ni ó fẹ mọ ọ̀nà yìí wà ní ká fẹ ntí ó jẹ ta nabi o sallallahu alaihi wa sallam bí yẹn bá jókòó wá ẹni máa ń yí anabi ó yìí ó kì í ó sá o gbìyànjú ni o ti ṣiṣẹ because inú ẹyìn rẹ àti ẹsàrẹ gan ó tún lè sì wí gan ètí ń jẹ fẹ ànábì gangan tí ń jẹ ẹyìn rẹ kò sí tó mú wa kò sí tó ànábì wa muhammad mú wa sallallahu alaihi wa sallam ẹlẹ́ẹ̀kejì nínú tí mo fẹ́ sọmọ ni pé ṣe ẹni tó bá ti wá látọ̀dọ̀ ànábì nígbà tá a bá ti mọ̀ pé ká máa wá fẹ́ rẹ̀ káàkiri.
kabiri beere fun a gbodo ni fiu de fiu ti meri won ko ti oro anabi fun o lo ni fiu allah o di fiu to ni ni waju fiu se na muhammad sallallahu alaihi wasallam wala nabi bo se ni asiri sori o lo lepe ni o albarko sinu ni sinu pe no e opinion to lo fi se ran lo fe fi bori opinion ti e la ibi ni ma ti wonni sinu aya kan to bi ma to po leyin pe a ti so pe ki fe sunna skin yen ko joko ene ke ni pe ti o ba ti ni le sunna ni ka ma skin yen ka ma ta ko ka ma lo option ka ma lo bi bot ko si bot ma idha ja'at as-sunna fala bot ti sunna ba ti wo ko sunna ni kan yi ma lo bot o toju bot si wo mi o ibi ori awon eyan lasan won bi o ibi oro mustafa al-mustafa صلى الله عليه وسلم يقول لي بوتس انت تي رون تونسا سيرون تونسا سيرون اهو من سي ادي سو اي سي دا تونو سيرون فون لا قري ني دا تلو ما سيرا ني ادي كون تان او سي تان الله ما بيسي سانو ري ني بين توما سوكو ولو على دعوا وصل سوره الاحزاب ان وما كان لمؤمن ولا مؤمنه اذا قضى الله ورسوله امرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا إن آية الدين أربع الله أكبر اللهم لك مضى والقلوب نوره أمين اللهم جايكا تايو أيوا تي ولو في يدي ولا تايكا تو وقدير الله آية ابن كثير سورة توفي نوريه فايبو نكنا وارسولاي ينا وستميلون نوابا أما أقول توما إله وقعت له صلى الله عليه كثير ولأني وما كان لمؤمن أنت لا في البرم الله ما هو في كفري أنت ما هو جاء كفري أنت ما سجى كفري هو أبو بكر سلام تلا كتو سامفاني ولأني كل أتبي كل لتو أرلام بابو هي ولوري سريسي أما سكان تلو سواجو أما سكان بلين نبلا الله جزء سبعة ما يا الله سمولا àwọn sisters wo si mura nínú sọrọ tá a sọ yìí tọ́fà kan wà yanu lágbárí rẹ kò tí èyí tí o ti ya sí o ti ya kúnkálukú tẹ̀lé tọ́nà ń dára fẹ́ lómi ọlọ ma bá wa wí lórí àṣìṣe wàdà kò yá túbà mẹ kéèyàn ní kòsí àyà kan kòsí àdéhùn kan tó sọ pé hijabu ni àwùjọ nìyẹn àwọn èèyàn lọ sí skul lásánlásán táwọn èèyàn ti ń sin nǹkan ayé wọn pọ̀ sílámù yìí ó ní di àgbà fáà kan lè kéwù kan nílẹ̀ yorùbá ẹrùgbà tó ti sọ táwọn èèyàn wá ń lò jáàbù sí ní àgbéwọn lọ sí ẹsìn ọlọ́run yìí yìí sẹ̀sìn bàbá wa yìí sẹ̀sìn ìdílé wa nínú ìdílé wọn àlẹ́ díínì kò líhùn àdéhùn ọlọ́run ni ẹsìn ọlọ́run máa ga lọ bàbá rẹ ló máa ń mú àwọn kan kí náà ti ẹ ń ta gbomi nǹkan ẹja gbọ o pẹlẹ lómi ò ti pẹ kí náà ni wọn ṣe àṣejù ẹ jẹ kí n gbọ ọrọ àwọ wẹrẹ wẹrẹ nga ọrọ yìí ó sì ó pánìtì ọmọ ọrọ yìí mọ ṣe bákan ní ilé yìí wọn ní kásẹ tó wù kásẹ tí wọn wọn là nẹpì ní ẹyà sí i ó bá tán wọn ní káwọn àìdùn bí wọn sì kankan èyí tó ń ṣe yìí kọ́ lóye kó ń ṣe ti anabi wa muhammad sikin mek zamu kan wa baba wa iya wa sikin mu wala ni na aman ju oro moro ti ti ta as-salatu al-fatihi wa sintu bi silal qiyam Allah salatu al-fatihi se wa sintu bi silal qiyam go ni fere sala as-salatu salatu sadiki obade dawo ni gba lo re e ti islam mo ni kini as-salatu ibrahimiyya ezin makarar kula asalatu kamila ya kula ga wani ti alonu tunjina oda wọn sọ asalatu dem kí wọn tupu asalatu gani asalatu nan asalatu nariya kọmọ ja wọn lata yi kila fẹ lo ẹ jẹ akpa dalẹ kasi wa ma kana bi mu'mini wọn ni ati mi ko lẹtọ fẹ ti ma n jẹ mu'mini gbogbo wa yi sini ọrọ yẹ kọsi mu islam na bi wa si lọmọdé islam wa bàjẹ.
bi ko leto fun gbogbo en ti ma je mu mi lokunrin ola olo tun ala male be eyan obirin na nbe nbe o bolo ola male be san nbe be o sibe wala mu'mina abi ko sibe ati okunrin mu ni mu atobirin kini ti o leto fun wa kan won si to je wo idha qada allah wa rasuluhu amran subhanallah to lo atojise re ba ti make judgment nkan kan ge ba ile le ise gbodo ri oluwa fi asilele anabi fi asilele oluwa so pe se bayi anabi ni se bayi to lo ba ti dajo be ni bi ala amerika o to si mu ni lokun ni ati lobe ni an yakuna la umul khayratu min amrihi kan won to wa wo pe awa na se san kan bayi because ni rule you buy and could have be saudi yen to pa on saudi oro bolo ti sanu ala soro islam asoro bolo ti sanu ni kankan sama wa na ni sama ti wa na le sanan la jowa ya ayu alladina amanu kutiba alaykum siyam kutiba on mi ba na eyan le sin olodun je lomi to wa saudi lo ti ori on olodun tori usman ko inna akramakum inda allahi atqa ni ba ti e mo ra me sin nigeria yi pelu aniyan dada ibi ti gbe ariko seri o se se pelu aniyan dada ti si dada ba yo bala da di te lo mi tin be nu gbadun laye mi lo e ko leto ko je ko wa tun ni kankan mi ti won sa lesa min amrihim ninu alama ri won pe ali se bayi ali ma se bayi in contrary sin to lawon oba so aban de muhammad so lo wa pari en pe imana ai wo lohun ti pere oro mana oro tunu oro ki en tun ba yan soro pelu pele pele tori pele ni bolawon o fe fi ya je ni kankan afi to ma wa fun re wa an to la so tutu yi o wa man ya'si allaha wa rasulahu faqad dalla dalalan mubina ko ja ke sunni si to fi ye o wa ke ati ki gen to wa ya pa olohun to ko to olohun ko wa gba اتو ديسره محمد صلى الله عليه وسلم فقد ضل ضلالا مبينا انو اتو امفاسايز بي داجو ساكا ان انتي سونو ني سونو تو فوجو ها ني بتا فاو ابلكيشن يروجو كيكي ني هاي ان توري اسوكالي او كومنت تو كان واجو لو وني فهذه الايه عامه في جميع الامور في اورتلا نسوي wọ́n sọ pé wọ́n láwọn kan náà lọ́lọ́ sọ kalẹ̀ fún pàtàkì ṣe báyìí ọlọ́run sọ nǹkan kalẹ̀ fẹ́ni kankan nípa oríire tí ò ní sàn kẹ́ni tó bá ṣe rúṣẹ́ rẹ̀ láyé kò sì ní sọ nǹkan kalẹ̀ fẹ́ni kan nípa nǹkan tó lè sọyàn tó lórí ibú ẹni tó bá ṣe rúṣẹ́ tó ń náà ṣe ń kọ́ yóò kó sínú ẹ̀ ọlọ́mọ fi bá sí wọn. kì á yà yí o ó kárí gbogbo àlámà rí ayé ni o. wà dáríkì annahu idha hakama allahu wa rasuluhu bi shay lanahu ó ní òun ni pé nígbà tá a bá ti rí ìdájọ́ kí ọlọ́run dájọ́ nǹkan kan níbo láti rí yẹn kíákíá ẹ̀dá mi lóhùn níbi alukur'an àbí ànábì dájọ́ nǹkan kan níbo láti rí kíákíá nínú sunna rẹ̀ bí sẹ́yìn kọ̀ọ̀lì rẹ̀ nǹkan náà ó kẹfẹ́ ọ̀rọ̀ ló túmọ̀ ẹ̀ bí gbogbo nǹkan tó lọ́n bá ti dá lẹ́jọ́ àbí tá nínú muhammed sallallahu alayhi wa sallam dá lẹ́jọ́ فليس لأحد مخالفته وان قمت لوري آية كعينو ابن كثير بي أن يكون توبعو كو يقع دلون سو أبي يقع دان نبي سو ولا اختيار لأحد أهنا أراك يقع لسنقو أنا بقول دولا أبشان من بي من الله تانيتيف وصول التانيتيف كما tọlọ́n bá ti ní ká ṣe nǹkan bá lẹ́bi ní àṣe kan àfi tọlọ́n bá fún wa ní ọ́pṣọ̀n oríṣiríṣi pé ní ìmọ̀ kòsílẹ̀ àbíkòsílẹ̀ àbíkòsílẹ̀ àwọn àwòrán tí ó rọrùn fún wa jùlọ nígbà tí ṣẹlẹ̀ àti gbà wá láyé ìṣẹ̀ṣà àmọ́ láìsẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní kò lè ṣẹ̀ṣà nǹkan kan ní ìmọ̀ o nírú ààyè yìí o nígbà tọ́lọ́n ti pàṣẹ wala ra'yun osibolo ni opinion ni ma bi te bi tun ro ni le bi esi ko ni law kana ad-din bil ra'y opolo wonu esi
mo la so pe awon afan yen agba ta ba ma pataki eri lo lori won ti won da le se ni se kini yo ni tan wa musmi jamaa kani kala kewu ko ba lo la fa pa bi kan gba o ejo si wo wa si won ko po n te fi de lo mi la ke e da beri si la ya e beri bi lo re o bi on a joint a big joint a big ko la so yi oro slam te so tan si ora ese e ma si te so tan si ni won beri da lo bi ro ya ko la ja bi ya ba fe si ya lo ma lo na de se ma pe pe ko ro ni e ona mi yo ba man kan ko si du ni la ka oro ti a to so yi a na to se wa di pa re e ma ha fa islam si prophet islam ni e ti mo si so tun mo pa islam apa wa ni ke ti ni pe en yo ko la lo bi ni ore mo o olodun ti so ra nabi ti so ro olodun ti pa se nabi ti pa se wala qawl قل يا قول تصل كاميما ثم قال كما قال تعالى وتما في آية توايا كما قال ولا رضا أن تي ولا أن تلو قل واو أجر ورا تلا أن تسوسي وجو كلا رنا قل فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجد في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما اللهم سلمنا آمين. اللهم سلمنا آمين. ولا تجعلنا ممن يخالف نبيك ورسولك اللهم صل على وداكم ما في واسع نتيجة أقوى النبي عليه وجيسة يا الله ورغم الله ونو أن سفا وكا ونبي الله نوم في أباري يعني نبي تنسي الله نتنبع صلى الله نوم في أباري يعني نبي في برع لا يؤمنون وسيما زيلي داموتو bísí máa ṣe sí wàhálà tó tí wọ́n ń pera wọn fáwọn fẹ́ẹ́ sí lọ́wọ́ ẹlẹ́sìn làwọn ìmánì wọn ò lè ní lẹ́wọ́ wọn ò lè jẹ́ olùgbàgbọ́ wo kí ni ó sọ wọn di olùgbàgbọ́ hata yóò hakimu káfí máa ṣàjàrọ̀ bẹ́ẹ̀ iná hùn. ànábì ń bẹ láyé ìkà kan wá ń ṣẹlẹ̀ ẹ wọ́n ń dá aná láàrin ara yín ọlọ́ọ̀ni ara wa wò àbí kan wá bá wo ànábì láyé ànábì náà ni àlìkáàdì òun náà ni kí tó ni òun náà lágbá òun náà làlìkálíṣẹ nǹkan wá ń jẹ lọ́ọ̀yà nẹ́bí náà ni kí àfikún wá bá rẹ̀ ànẹ́bù àmàhámà lórí gbogbo tó bá ti dàrú mọ́ wọn lọ́wọ́ tí wọn ò fẹ́ rí yẹn júmọ́ àwọn kò bọ̀ àkọ́kọ́ séjì àkọ́kọ́ nìyẹn ó ń túmọ̀ sí fáwa náà gbé gbogbo ń tá a bá ṣe ni pé à ń fà mọ́ra wa lọ́wọ́ àfa kan ló dà àfa kan ni ò dà sọ̀rọ̀ gbogbo àwọn kò sẹ́ ale ka kpala sebo ọdọ george bi kí lọlọrun sọ lórí ọrọ kí là ń dẹbọ àbáhámà sọ lórí ọrọ ntí àyà yín sọ fáwọn náà yẹ o wọn yẹ stage mẹta ni àti wọn adọdọ ọlọrun gbá ọrọ tá à ń fà yìí ẹni yìí ló kọrẹ tì fún ẹbí nǹkan yẹn láàfin yẹn ti wú mẹtíláàsì wa tí yóò dàpọ̀ ni wà láàtì látọ̀ sí. tọ́lá ẹlòmíràn yóò lọ mọ́ká láì máa yẹ gbà àwọn ẹ̀kọ́ kan tó yẹ́nà pàtàkì àdèmọ́kà ni wọ́n mú sìgá abaga mú sìgá láwùsà naam àkọ́kọ́ stage ni pé kéèyàn rí rẹ̀ lẹ́jẹ́ pé tí a bá ń fà láàrin ara wọn bọ́lọ̀ sí sọ́wọ́n ẹ̀yẹ ṣáájú apàdà sọ́dọ̀ ànẹ́bù àmàhánà ànẹ́bù wa sí láyé má kí ni tá a padà sí ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ànẹ́bù. ẹlẹ́ẹ̀kejì ni pé fún mala yájú ló fi àti ní pé nǹkan yìí ló correct ìtẹ́lẹ̀ yìí sọ àbí táwọn afọ́ọ̀kan sọ eléyìí ló yàn correct. nígbà tá a ti ṣe research yẹn nínú alukoran nínú sunna àwọn afọ́ọ̀kan ṣàlàyé fún wa a gbọ́dọ̀ ní kínní kan lọ́kàn bí a kò tẹ̀mí lọ fún malaya jìlú fi àǹfọ̀ṣe mahaoro yàrá ìdí kan wàṣíwìnzẹ́zẹ̀n ìkó wọn ni wọn là kó sọgbà lóòótọ́ mọ̀mọ́kí súnà ni àná mi kọ́ láyé má jò sí bẹ́ẹ̀ lọ́rùn lọ́rùn ọ̀rọ̀rùn fún ọ tó bá pàdé ọlọ́run tí wọ́n fi rìnlẹ̀ kó màmá ya pa nẹ́bọ̀ muhammed. fún mi láyé jìlù fi àǹfọ̀ṣe ni mahorojan kò gbọ́dọ̀ sí nǹkan tí ó jẹ́ nira tí ó kà wọ́n láyà tí ò ní wù wọ́n níbi tó lọ́n sọ àbí tà nẹ́bí sọ nínú ọkàn wọn òun náà ń pè ní àrùbọ̀ òun náà ń pè ní àrùbọ̀ tí ìyọ́njú
ẹlẹ́kẹta ta wa yusallimu taslima abọ agba asiredi wa yusallimu taslima won si so bi ti to an option aba ton wa tele an nbi dala ton wa tele tama gboro folo lenu kilo ton wa ku fun wa ta wa ri wa se won ju pa ju se le folo wa eleyi ko si tin so fun wa pẹlú pé ọjọ́ níbi ànádí ẹjẹ́ pẹ̀lú àsìkò tí ó wà lọ́rùn mi pàápàá jùlọ fún àǹfààní àwọn ìbéèrè kàṣíkèjì tí ọba dẹ́dà lè ní káwọn èèyàn béèrè bóyá níbẹ̀ náà ọ̀rọ̀ míì tí ó sápa mọ́tọ́nà tó jìn wáyé ó lè jáde àǹbí ọlọ́run wa nìkẹ́ lọ́sọ̀ fáànù wọ̀tà àìlẹ́ pẹ̀lú àsìkò tí a sì ní ẹjẹ́ àdúrà yìí eléyìí kú lábọ́ ọ̀rọ̀ Quran là ń sọ yìí ọ̀rọ̀ ànẹ́bọ̀ muhammad ń sọ yìí ọlọ́mọsàjì ń sàǹfààní fún wa idan al-islam huwa sunna wa sunnatu hiya al-islam sọmúrì gbogbo ń tà ń bá bọ̀ látàárọ̀ mọ̀ fẹ́sì sọ́bí o al-islam huwa sunna wa sunnatu hiya al-islam wa la yaqumu ahaduhuma illa bil akhar ẹ̀yin bàbá ìyá wa islam ni sunna sunna ni islam ti ọmọ europe ọmọ america bá gba islam lẹ́nìí islam evidence ni ó sì kìfèrí ni tẹ́lẹ̀ fà ẹ dẹ̀rẹ̀ gbogbo àtúwá sí islam ẹ fọ́n bá aṣọ́lá bọ̀ wá tó wá bí sí islam wẹ́ẹ̀ ṣé bí islam rí ìlú ìwájú islam rí lọ àti dàfáàlẹ̀ yóò bẹ́ẹ̀ ṣe nǹkan tó rọrùn márùn tó lágbẹ́ ìdúkà bẹ́ẹ̀ ní kọkàn máa ṣe kọ́ máa dẹnu lẹ̀ kọ́ máa dẹnu oríṣiríṣi pọ̀ ní òdì àwọn aláàfáà gbé àwọn bàbá wọlé wà láyé ká máa na ẹlòmíín ní kòkòkò kí wọ́n máa bú ẹ̀yìn ìyẹn káwọn fi wá jẹun láìpẹ́ wọ́n sún bàbá ìpàlágbà bá kí n sì máa létí àti bòtán ọ̀nà àkọ́fẹ́ gbowó lóde lọ́dọ̀ àwọn èèyàn ó dẹ̀ ń sẹ́pẹ̀ lọ́wọ́ ó dẹ̀ lọ́wọ́ ọ̀nà dẹ̀ mọ́wọ́ bí gọ́lẹ́bù bí muslim ló tó báyìí ẹ jẹ́ kí ẹ dùn kan wọ́n ní dà lọ fún bàbá yẹn lọ ilẹ̀ yorùbá wa yẹn ìtàn sọ látàárọ̀ bí islam òun ni sunna sunna òun ni islam islam òun ni dájú láyé ni sunna kò sí àlò sunna tí kò gbọdọ̀ má pàtàkì tí ń bẹ nínú islam abẹ́rẹ́ ọba àlùfẹ́lẹ́ sọ̀fọ́nà wọ̀tẹ̀ ayẹlẹ́ eléyìí tí ọba adéda sí ní rọrùn láti lè discuss àkọlé ahlus sunna min al-islam ǹjẹ́ sunna ní islam ni wà àbẹ́rẹ́ abẹ́rẹ́ ọba musa bá fi albarka sí ọlọ́run jẹ́ kí ó yé wájú bá sí sọ́lọ́ ó sì nílò rẹ̀ ní rọrùn fún wa allahu ta'ala ala wa a'lam wa sallallahu wa sallam baraka ala muhammad wa alihi wa ashabihi wa salam wa rahmatullahi wa barakatuh jazakum allahu khairan labẹ bẹ ka gbiyanju e to ba ni awon ibeere kan abi ikeji ko ma toju e sugbon ka to ma gba ibeere so bi idinla itaala awon ibeere to n be nbi a ma ti siwaju so sugbon kobila dalika siwaju ibeere yen a tun sale kan si a fi ki awon afawa ri pe fa'amtum milal wahyaini da'i haqiqatan bima abrazat yaki وَأَلُكُمْ مِنْ حَلَاوَةٍ وَدَعْوَتُكُمْ لَبِلْهَ وَسَلَفِيَةٌ تُرَبِّ عَلَانَا جِلْهُدَ بِالْعِنَايَةِ فَيَرَبِّ سُنُّ نِوِرِدِ فَإِنَّهُ فَيَرَبِّ سُنُّ نِوِرِدِ فَإِنَّهُ لَقُرَاتُ عَيْنٍ lẹ́lẹ́wàrọ̀ fi di àná tí náà àmì alákọ̀ọ́ aṣọ àwọn òṣàlẹ̀ wa nítorí òjò láǹfààní àti lè yànnà náà ibi tán ti wá ìlọrin ni wọ́n ti wá bá wa darapọ̀ náà ti wá ṣe wá láǹfààní ní ìlú arẹ́pọ̀nbí nínú àwọn ọ̀bẹ̀rẹ̀ tó ti wà ńlẹ̀ bákan náà ní ìlọrin náà ti wá bá wa ní ìdánilẹ́kọ̀ọ́ ní mọ́ṣáláṣí ńlá ní ìlú arẹpọ̀ tá a mọ̀ sí kúyẹ́ central mosque àwọn ibi aláàkó lo mọ́ṣáláṣí náà ní
awujo to ma tan suna ka lori lati gbogbo agbegbe re ti won si je omo agba afa to te lorin na ba kan na wa ni pe o tu wa je ikan nu awon omo agba afa ta ba so pe sufi sufi leni ko si nkan to pa mo fun won be so ambi Allah subhanahu wa ta'ala ko tu ya ki ro kon po lori le lori dada na ninu bere ti o wa nwaju hayakum ala shaykhana ona ni pe ewo gan nigba te ndaruko oro hijab le kan iru hijab wo gan ni oba deda pa obirin lase pe ko wo to ba be jade elekeji akeko pupo akeko mi wo po nu wa bi papa julo awon obirin o wa mo pe in to to labi ofin Allah lasiko ti obirin ti o nirun to wa ja si pe o wa nle ke oni o be ka qur'an ni soto lati gbe qur'an bakan na soto lati le ka qur'an zakullahu khair naam e to ba ni bere ta ba ti siwaju alhamdulillah wa sallallahu ala nabiyyina muhammadin wa ala alihi wa ashabihi wa wala amma ba'du adaku fa Allahu baraka la idan si bere awon oni bere ti won bere papa julo ni o si pelu ara won bere alakoko oni pe imora ti esin olohun to gbe kale fa won obirin muslimi Allahu baraka la o so olohun na to gba yanju to gba clear so ninu sura meji pataki dilo awon nkan ti o fi clear nbembe suratul nur sura imale suratul al ahzab so nigba to ba le da fe ko awon ju awon muslimi lobirin ni papo ati idile annabi lolorun ti bere daada ifon on kul ya ayyuhan nabi kul li azwajik wa banatik ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين انت يا يزفوا اليوم يمرو يمرات اسلام يندا تيوكن الحجاب الشرعي بي وبنفعل الحجاب الى نو في الشريعه ولكن يريد النبي so fun awon iyawo re ati awon omo re lobirin ati awon obirin awon muslimi yen bi awon iyawo ti won ato omo won o je ma pe beni kan wan tan awon yan je pe janbabu ti won yan lo won awon iyawo anabi ni aya yi ni iyawo fun fi ro ni pa o iyawo ti e no lo o sin to le fi ko fa ara re ju ba won lo iyawo ti e na lo awon iyawo afa mi e le ri won ki e fi won toro iyawo se won ile afa la won sa ti je ni ba yin bu awon afa la so awon iyawo afa mi isa awon baba wa ta awon iyawo e da baba wa agbalagba yin ile ha gan iyawo lo mi na awon ba na yin so iyawo afa mi yo pon lati ke dile ni bi epo afa mi to do ti la afa de bi pe ma lo di of yo go yo mo ya we da ni wayi ti an ko a iyawo afa le le ni abi awo lu se lu abi awo yawo yawo idan bubu wala mo ko da gbe ni jalabi plural form ni la wa fa lo wa no quran ba un singular form ni kini jilbab ta ma ko yin ba ni kini jalibaba aje ko yin ti won ni ko bere muslimi ko de lori aso to wo ko ni tin je jalibaba ondo je ki awon fa ti won so de ankara nu jilbab ni lesi na iran ni won pa o àwọn náà ti máa bá wọn parọ ni ọdà tíra tí wọn bí ń ṣe tẹfsírì ní kí wọn tẹfsírì jàlálẹ ní kò tú bẹẹ olóògbà lọjọ tó bá fẹẹ ṣe àwọn èèyàn lọnà irú àwọn tí wọn ń lò fi ń kọ àwọn ọmọ kí wọn tún wò ó tẹlé náà àwọn náà lè gbé jáde bíi tẹfsírì jàlálẹ ní sinmi tẹfsírì tó kọ́ máa ń lẹ yorùbá ni
bi opolopo tafsir ti ti woli woli ti pe ti pe awon baba ti lawon tafsir jalale ni ayi jom ti won se ko inu to je amọ pe nkan yen awon kan ti ori awon na se practice e so ko la se college awon mo ko ndoro to bu na se ri ti won won fun wa lati saudi ta ba si n soro mo ko lo se a pa lo ti pe ni ku tun pe eh eh won ko se kan kan won wa ko kesi pe si practical won lo aduko lo won lo je pe am be olohun o ba ni kala ko je ka go e ikari fa won awo bere muslimi somri lai ni ro jo pupo so en ti won pe ni al hijab al shar'i won ni aso alada wa so lu wa ta tin wo awa bi kin ni ni agbe aso gegere agbe ni ri dinne ji won pe ni al hijab al shar'i no pe na ma di mo ti ni ko suma je pe ti eyan ba tin gbagbo nkan o won na ma suma suna e ma suma ki ne yakin si mo le so fun so hijab ni je ye ko gaga tun wa di oso ti o tun ma piyan ko si ni je pe to transparent ti yen pe olohun le hijab na gbogbo tun wa labe yen na la ri from outside lati ta ati be so ki si awon keep yani ka ta mo yan ma lo yan be le hijab no sharia be si ni ki si ibori ta mo ya o ma lo olohun ko se ni ro ko da ko ti ma pe ni hijab ni ti a so tin je je la bia a tin je je le baba ba si ma so le gbo wa aso gba kere so ti a gbole a aso oso wa male pelu awon maje mo re ti awon ni ma n se lalaye ele ni je suki a ni bi itawon si bere olorun ni oba ti o ma se niran ko se niran fun awon obe wa muslimi ti ele ye ti oran ele keji oni masala ele ti o si ka alada re papa ju to wa ti akepo nle ko so oro yin bi qur'an ko bi qur'an aw ye wi mbere da wa fa bori al ahad en tin si alada lawo so le bi al qur'an a pelu oju gbo bi toro yen to si bi ni sin yen an ni reti ti yen ba di akepo abi lo ko ni lepo lo bi ni an ni reti fun igba ti yo fi se haib yen to bukata lati ka qur'an to bukata lati se muraja bi to ba gbe al qur'an kusi laifi amma ti fi da jilo to ba ri nkan kan fi gbe so boya awon iwa awon kini to man gbe qur'an si ya bi to jo be o fi da jilo to la ni ojo meta ni je be lo ni ojo maro ni elomi ojo meji elomi li lo jo mejo so anfani ko be si muraja al qur'an o be to qur'an o ya ko yan qur'an so anfani e ti o bona isi kekere so papa ni boto e pe ji ha qur'an bọ́dọ̀ ẹ̀kọ́ tó hàn qur'an ni so nípa jẹ́ pé àǹfààní tí ó fẹ́ sí mẹ́rin nípa bẹ́ẹ̀ máa tún àwọn qur'an torí àríyànjiyàn yẹn tó bí lọ́dà wọn fà pàápàá jùlọ nígbà tí wọ́n ń tọ́jú bọ́ gbólóhùn láyà máa sọ̀rọ̀ ilẹ̀ lọ́tọ̀ àrùn so bọ̀ yìí tó fi ń súnmọ́ jùlọ tí ò bá sí lọ́nà tí ẹ bí kò wá ní qur'an ní káwọn lè kí ó dẹ̀ ni àbáfà tó ń kọ́ ni lóbìnrin náà tí ó sì ha ó bá gbé pàápàá jùlọ bí ahìl pẹ̀lú nǹkan tí ó lè jẹ́ bí kò ní fọwọ́ rẹ̀ gbé direct àní àdè tí ń pè ṣe aláhùn tààlà kò sí láìfi wọn aláhùn tààlà ààyè. ó ní bẹ́ẹ̀ ìbéèrè wípé assalamu alaykum wa rahmatullahi wa barakatuh ìbéèrè mi ni eléyẹ jọwọ ṣé obìnrin tí kò ní irun lè wọ mọ́ṣáláṣí kí ẹ̀dẹ̀ fún wa lẹ́rìí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀rọ̀ ìbòjú ẹ jọ̀wọ́ ṣé ọ̀rọ̀ yẹn ni nínú Islam? Ẹ béèrè àwọn béèrè mi. Ọ̀rọ̀ menstruation ti ẹ ti dáhùn. Sí kò sí mi. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé ṣé tán bá invite mi fún birthday nínú ẹbí, ǹjẹ́ mo lè lọ? Ẹlẹ́ẹ̀kẹrin, obìnrin tó lóyún sínú lásìkò Ramadan, ṣé ó máa ṣe fídíà ni? Àbí tí Ramadan bá ti lọ ló máa dá padà. Sòyí tó tẹ̀lé òun náà ni wípé ká máa
ni asiko zakatul fitri ta wa orisisi la ngbo shola fi yoni shonje la fi yoni so ito wa je gbe yin be na ni pe asile awon do pe pa awon afa ka wa sa qurani nbe soju oni sharia fi o allah papo imiti pari esi so oni ki yan kole ki awa pa awon alafa kawa wa sa qur'an si ninu islam wa yi lati se be oya to se bi yan sa du afan re nu le are tolorun ba ri pera ko fun o sa du afan te lohun awon pe awan ka qur'an apa mi yan lati wa ba sa qur'an eleyi ninu awon as-sunnatu sayyi'a awon la yan ti o ba islam mo tawon afa ti won islam oya to soro ti mo ti so lai pe ifo soro re ni pe iyan sa du afan re ile ara re o ka qur'an o fe belan o vali pela o sere to ta e o ka qur'an o ko lo la qur'an to to ka ina o sa ka so wa du ele o vali pela ale ko re fun wa no le yo yo lo kan bale o o sin ka to ta pe ame to ba le gba o de iwa je la san ta wa fun wa o na je ori seri si te si o gba laye ni so ipele adura ni pe wa idha sa'alaka ibadi anni fa inni qareeb ujibu da'wata da'i idha da'a wallahi ona dali fi rawa fa ilo to gal ku fi wase si opo gafa because kesi ke ayiri si won ko bal ki ama won da ba wa iya wa na no ma sa ma nu yi muju pupo bi o se si nkan lo de yin na o la salatu o gba wan wan kan lo lailatul qadr o la la si bu to ba de dara si fun lórí nǹkan tí ò ní basis lórí tí ò ní basis ṣùtẹ́lẹ́ ń tó ní káfà mọ́ ní business kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ kò sẹ́ni tó ní káfà mọ́ teach kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ kò sẹ́ni tó ní káfà mọ́ wa iṣẹ́ kan tí ó ṣàpọ́nlé àfà kì í gbọ́sẹ́ làfà láwùjọ lè kù sí àgbà bẹ́ẹ̀ nítorí ìmọ̀ alukur'an ìmọ̀ àpọ́nlẹ́gbẹ́ àfà nígbọ̀ yẹn ti bẹ̀ lára rẹ̀ kì í ṣe gbọ́n táwọn èèyàn ordinary person lè sí lòun ò sí àmọ́ kó wọn kan kọ̀ọ̀kan tó wò pé àpọ́nlé mẹ́mẹ́ fún òun ti jẹ́ àfà so kí èèyàn máa jẹ́nu halal nǹkan tó jẹ́ halal rẹ̀ alúbáríkà kọ́ ọ̀bẹ gàdẹ̀ wọn ló jẹ́ pé nínú àwọn ọ̀nà táwọn àfà fi wọ́nà ìjẹ ni wọn ò fi ju ẹnì kankan náà àfà sílá kódà máa máa lèkìtà máa ń pariwo máa máa lè kí lè gan nípa kéèyàn lóhun ka kọra àdékùnrin jàmá yìí ká mọ̀jẹ̀ sí sọ kọ̀ọ̀rán jẹ́nálì kí ká jọ máa sàdékìrì bá kọ̀ subhanallá walhamdulilá wàlá ilá ayélujára ẹni kọ́ àná ọmọ nípa rẹ̀ a ti bọ́ sọ̀rọ̀ ìdàrú ni wọ́n máa dúkọ́ fọlọ́ àbábára wa jẹ́ pé bàbá ibi báyìí kò súnà nẹ́bí súnà ló gbé wa ga alhamdulilahi rabbil alamin ẹ wàá jẹ́ pílá ẹjọ́ ilé ó ti rọ alhamdulilahi rabbil alamin ọlọ́run dákun mẹ́jọ máa padà sí wo ọlọ́run mẹ́jọ máa padà sí wo ọlọ́run tó kan sórí ọlọ́run wà kíkọ́ ìdán ẹ̀sà tó wà fún àyín tẹ bá kọ́lé kò sábúrú kẹbẹ́ lọ́wọ́ sọ wàá pàjọ lọ nínú àwọn àdúrà tí yẹn mọ̀ sí tí yẹn bá bá rẹ̀ láyé ka tí o sì ń bẹ̀ tẹ́lẹ̀ nínú ẹ̀ ni pé yẹn ṣe kọ́lé náà tàlẹ́ jù àwọn ní أعوذ بكلمات الله التامات من شر ما خلق سو كي وا بلون فون اي بي قران تان لو كان بلون لا يزي كي وان تسبي اذا وا كان يو كا او كي سيمو لان سو او كاتي لا وا ري وا في ساكا في سوا جو الله كون لون داف وانا نام توكا تاي با فال باركا سي ليتا وا يو يجي مو وا مينا لو وا اسلاي في وا اذا سالك عبادي عني فاني قريب يكيني ادوا نكون كان كو بلون فون اي ìpìlẹ̀ àdúrà nìyẹn ẹlẹ́sẹ̀ wa náà lọ́lọ́ ni ó bẹ̀rù kò sẹ́ni tí ò lẹ́sẹ̀ lọ́rùn ẹlẹ́sẹ̀ wa náà lọ́lọ́ pa lórí ìgbà ìbá sàálẹ̀ kà ìbáàdì ànìgbà ẹlẹ́sẹ̀ làwà ẹsẹ̀ tí mi lọ́dọ̀ àfà mi ẹni tí ìṣe àfà mọ́ lọ́dọ̀ lọ́rùn jùlọ. olùjẹ́ pé eléyìí ò sí nínú ẹsẹ̀ rárá àti rárá ní gbogbo ọ̀nà ni ò ti sí ẹ bá fẹ́ wá ṣe sàárà ẹ fún yín ṣe sàárà sọ́nà tó ló ní tó tọ́ dá àwọn èèyàn wọn ti ẹ̀ bùkátà àti jẹ lásìkò yìí
balance wa sa mi mo sile e je dana je fun wa ko se di to ta poru kan yan ti yan ba ti de man kankan ti yan ba ti de man kankan so pa pa ni lo eni to lo ya to den ti o ni so lo je pe islam anabi awon mi wa bi ribira anabi sallallahu alaihi wasallam ti to bi kan be lo we le ta ta'am ta'am to ban ba yan ye to le ko ri re no sin so iyan be birthday kan pe yan fun birthday abi o anu te bere ko sin tin je birthday no sin abi e ba je pe awon ma mo ni sin kan ko bo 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 wa lo iyan do ma 20 years o n dunun pe o n lo were were lo sal ki ama o di 30 years o di 40 years se wa ri nkan ti nkan bi n baje si ni pe e wo ba ma fa ojo e si yan ya si emi o fe ma fa ti fe si birthday mo nu awon ko ma fa la ojo okay en si ni o da afa la boya si afa ko lo ba de da na si wa awon da afa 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 ti bo tan ni yes alim fasad kabir alim mutahattik on da afa ti bo tan ni afa ti bo tan ni awon baba won se be awon baba ti won je arole fun ori bayin lo je ki ka ma se ajogun odun bayin ni won bi ni ko sinu islam ka wa pe o ogoro daun torí nǹkan tí ọ̀dà lọ dáhùn tó bọ́ dáhùn tó bá pè ọ́ mùsùlùmí máa ń nà tán ni tọ́nà bá ti lẹ́sìn yé pé ah ọlọ́run ò ní yàwó o bóyí tẹ́ pè mí sí akó ti yé mi pé kò sí mùsùlùmí máa ń lè wá ẹ kú mọ àjọ kó ẹ ń ṣègbéyàwó àjọ sí àmọ́ bẹ́ẹ̀ ti dé dé yìí kò sí mùsùlùmí tọ́lọ̀ fẹ́ ràn nípa muhammad sí wa yorí western so ìyẹn bẹ́ẹ̀ ẹnu mi létí mi náà tẹ bẹrẹ ẹlú bí ẹ báyìí ọrọ ẹlú yín tí ó wà ní oyún jẹ kí ó máa sì fídíà ní ọlọni àbí ó báwẹ nísòkè mo dẹ̀ sí pé wà ní àwọn ọrọ tí kì í wù mí kí n sáré dáhùn púpọ̀ àmọ́ tó tẹ wà lọ́rùn láti lè sọ fún obìnrin tí ń bèrè púpẹ̀ sí lọ́hùn kan níbi kó báwẹ̀ wọn ló fi wá lọ́kàn balẹ̀ jùlọ pẹ̀lú àwọn ẹni tó pọ̀ wọn ní kó gbà rẹ̀ lẹ́yìn sí pé yóò tún máa ṣe fídíà lẹ́yìn kó gbà rẹ̀ ọba adédà ni mímọ bẹ̀rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ nípa ẹni tí ó jọ ìbòjú sún jẹ́ dandan àbí kò jẹ́ dandan máa ń sọ máa pé ẹni tí ó sì bẹ̀rẹ̀ yẹn tún náà ti wà lára rẹ̀ ẹni tó bẹ̀rẹ̀ yẹn tún náà ti wà lára abẹ́lọ́hun kójú jẹ́rọ̀ ní ìyá sọ fún ẹni tí ò tí ti tí bò kankan a kàn ju sọ mọ́tàn kò tó bò ẹ tó tiẹ̀ tí wọ́n á bò iṣẹ́ tó pò tó nǹkan wọ̀ iṣẹ́ tó pò tó nǹkan wọ̀ àsìkò wọn náà la fẹ́ lò láyé tó nǹkan wọ̀ so mọ́ ó ra àwọn tí mo ti bò lẹ́bọ̀ ti mi ìmọ̀ràn ní sọ fún kíkọ́ lọ sí nírọ̀nù mọ̀ ń bẹ́ lọ́wọ́ kó sí nírọ̀nù ẹ má jẹ́ kí n sọ pé sí tí ara yẹn ní sí ìjọ náà yẹn abẹ́lẹ́ wọn bá rí kí n lakó sí nira obìnrin tí ó wà ní ló ń ṣe háìbọn rẹ ṣé lè wọnú mọ́ṣáláṣí ó mọ̀ wọ́n mọ́ṣáláṣí lè fi ń kún jùlọ ó mọ̀ wọ́n mọ́ṣáláṣí lè fi ń kún jùlọ so because mọ́ṣáláṣí ṣe ibi tí ẹ̀ka máa ń wọ̀ náà yẹn ni àwòrán for no reason اللهم إلا أنك تولى قولا بيرو تسل سيا وعائشة رضي الله تعالى أنها نبتا نبي وانا اعتكاف تمنا وقسي سيا وعائشة نبي وما قسلتي فرمو النبي نبي حيضتك ليست بيدي نبي من يوكا نوان سميلا سيا جاكي لي النبي يقول المسلا سي ترامبا إنا نبا موكا وا so أولا يكوني حيضا وا so سيو باسي إنكا تويغا kò sí ẹni tó bìnrin tó lè bóbìnrin gbé nǹkan yẹn ó dẹ̀ nídìí ẹ mọ́ṣáláṣí tí ẹ máa ṣe háyìdọ̀ kọ́ mọ́wàá mọ́ṣáláṣí ló dá because yóò jòkó ni òun náà sì mọ̀ àti gẹ́ẹ̀tì rẹ̀ àwọn kan mú nǹkan kan náà rí nǹkan so ẹ̀yẹ́ yàtọ̀ irú yẹn lálẹ́ bí ọ̀rọ̀ ìyàwó àìṣẹ́ sí wọ́n pa bí lábẹ́ ibi háyìdọ̀ sí máa ń ṣe mọ́lákọ̀ọ́sọ ní sókè jùmọ̀ní lórí yẹn náà sọyìn tó bá kàn wá sẹ́kù àwọn mọ̀sáyìn ló ń gbà mí àyè fẹ́ dáhùn ẹ̀ tán ká fi ilẹ̀ fáwọn afá àti wọn bẹ láwùjọ sọ fàlìyàn ti ẹ̀ ń ná sí ilẹ̀ àrùlẹ̀ náà ìdè
ṣọkí àwọn èèyàn fi padà sọ́dọ̀ àwọn ọ̀fọ́ àwọn pàápàá jùlọ ó lè jẹ́ pé nǹkan kan ní fi ń tẹ́ wọn lọ́rùn jùlọ tí wọ́n ti sàlẹ́sà láàrin ọ̀rẹ́ tí wọ́n fi ń sin ọba dẹ́dà tí yóò sì sílẹ̀ ìfẹ́ ń bẹ́ẹ̀ ó máa fẹ́ ń tẹ́ wa lọ́rùn pàápàá jùlọ tí a bá wọ̀rọ̀ ààyè gbà yìí ká fi àwọn èèyàn lè pẹ̀lú àwọn ọ̀fọ́ àwọn pàápàá jùlọ àwọn tó lọ́ba ti yan ọ̀fọ́ sọ́nà fún ìtumọ̀ eléyìí ni pé ibi tí máa dúró sínú wàláhù tààlà àlàmà àlàmà wàsàlọ́láhù wàsàlọ́ bàrọ́kọ̀lá muhammad wa alihi wa sallam. Okay, must last see. Tó ti pẹ́ bíi ọdún kan àbọ̀dún méjì àbọ̀dún mẹ́ta tí wọ́n bá fẹ́ dé àkàrà fún wọ́n dẹ̀ invite àwọn aláàfáà wípé kí wọ́n bá wa gbàdúrà níbẹ̀ ṣé ó tọ́ súnà àbí kò tọ́ súnà. Láfi kún sí ìbéèrè yẹn wọn náà ní pé ṣé kírísítẹ́nì àbí muslim náà. Ọlọ́kọ̀ yára gbalagbà pé ọlọ́wọ́ asọ́nà fún alẹ́sàn lọ́rẹ́ ọlọ́ọ̀jọ́kà sọ ọlọ́wọ́ alẹ́kẹ́lá. Kí n tó dáhùn béèrè ọlọ́ọ̀dàpọ̀ mọ́sà fi ìfẹ́ súnà sí wa lẹ́mí àwọn èèyàn sàmì fà. Gbogbo ọ̀nà tí ó bá ti rìn ìta àmọ́ pé nǹkan yìí súnà nẹ́bù wa muhammed ni ọlọ́ọ̀dàpọ̀ mọ́sà jẹ́ máa wo kálukú wa àtọkùnrin wa àtọbìnrin wa àtàgbà wa àtọmọdé wa. Ìbéèrè tí bàbá wa béèrè ìbéèrè ńláńlá tó ṣe pàtàkì ṣẹ́rí tá a bá lè gbìyànjú láti mọ bí islam ṣe ń bọ̀ ìyẹn àpàlàgbà sì máa jù wá lọ a mọ̀ pé tó fa ẹni táwọn ìṣòro àwọn aláàfáà ṣe pọ̀ nìyẹn wọn bàbá wa l'excuse pẹ̀lú ẹnu gba ọmọ sábà ń sọ̀rọ̀ ẹlẹ́mìíràn a ní nǹkan àgbẹ̀sì wọn afẹ́ tó bá ẹlẹ́kú ti fẹ́ lọ. Wàhálà wàláhi làbíyìn tó bá yẹ fáwọn ni wọn rí súnà tó wà ní òde yìí wọn bẹ tàwọn àbẹ̀fà èyí tó dájú ní ẹnu òṣìṣẹ́ wọn bíkọ́sì ẹnu máa wọn kan tó wá rí yẹn ẹnu máa tó wá sí yẹn ọ̀nà tá gbà sí yẹn máa gbóòórùn sincerity bẹ yẹn sì máa gbóòórùn seriousness bẹ olóòjọ́ pé ẹlòmíì gan ó dá nǹkan mí lẹ̀ sí ẹ̀kú nǹkan wọn ọ̀dà kò rí bí parí gbà tó ṣàmúra kankan mọ́ nǹkan tó lọ́ ibi táwọn tó wá gbóòótọ́ dání lé ní àwọn ọmọ mi tó wá máa fọ yọpọ yọpọkẹ yọpọkẹ wọn máa fi mọ. Ṣùgbọ́n àwọn tí mo fi ti ilé ìgbàwájú ni pé yàtọ̀ sí ọdún kan la fẹ́ yí ẹ̀yìn òkú padà abọ́dún méjì abọ́dún mẹ́ta kò tí ì sínú islam tó lọ fún ànẹ́bù àmọ́hámà ẹ̀kí wà ń tẹnu mọ́rọ̀ yẹn nígbà tí mo lókò sínú islam tó lọ fún ànẹ́bù àmọ́hámà ni ká àdé ń sọ̀rọ̀ nípa pé sí súnà tó fẹ́ kọ̀rẹ́tì àwọn èèyàn sínú islam ló wà ní àbúrò dá nǹkan lẹ̀ súnà ló sì lè kọ̀rẹ́tì ní àzọ yìí because anything tá a bá fẹ́ sí anything tí ó bá lè ṣẹlẹ̀ sí wa ó ti ṣáwájú gbà nẹ́bi ti ṣe àwọn ti ṣáwájú kó ti ṣẹlẹ̀ sá nẹ́bi. Wọ́n ló fi jẹ́ pé a máa ń challenge àwọn àfọ́ àwa àwọn tó kọ́ wa nu wọn ni o báwọn tá à ń pè lẹ́yìn ní àpapọ̀ àpọ̀lẹ́ ń pè wọ́n láǹfà wa pé wọ́n ní kò sí fìdáhùn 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 ẹ̀ ń sọ àwọn ọmọ yín ló kọ tí èsì tiwọn ọmọ yín náà dẹ̀ ni wọ́n ẹ̀ ń bá àwọn ló kọjá pé àwọn ọmọ burúkú àwọn ọmọ làlátà àwọn ọmọ òsì wọ́n lè máa ṣépè lálùsọ́nà ló jà gbó téèyàn bá tiẹ̀ kọjá ibi táwọn èèyàn lẹ́yìn tí omi láàyè wá àti gbèsè wá àti tèmi máa bá tèmi lọ kí ni mo mẹ́lò ọba wa ni pé sòfìdáhùn gangan tí ọjọ́ kẹta la ṣe ni o ọjọ́ kejì la ṣe ni o bàbá kò sí muslim ọ̀dà kò bá jẹ́ pé fìdáhùn wa sí lọ́jọ́ òun gangan. Mo láwọn challenge àwọn tán kọ́ wa kí o pé tíra táàtì máa ń mọ̀ pé bá a sì sọ̀rọ̀ òkú rè tíra fíkìwò ni wọ́n ń gbé lọ́gbà wò ni kí o níbẹ̀ wọ́n ń pe báàbù kan àbí kìtàbù kan ní kìtàbù aljanna is odidi gbogbo tó ní o ṣe pẹ̀lú tó kú wá kú tí ó fi ìdí bá gbé egbò ni wọ́n discuss sí rẹ̀
gbogbo ti ata sibi ki o to je maliki ya ni ma maliki la tele a ri nbe pe kitabul fida abi babu al fida او مساله في الفداء او اختلف العلماء في الفداء نبي awon ti ran ti ye ja ki gbogbo ti a ma mo pe a wi ku bayi a si bayi a ge bayi a si ge ga bayi gbogbo ta awon agbalagba ta ba awon ti won ma nsin yen to ba kan kan pe e ja sa tu se le ta kan ma pa kisi ninu ti ra janize ila ti ri ti ra ti yan ba ku kini ti islam fi ko wa ku si ka se fi da ube baba awa ara wa la gbe le ro ninu ona ta won afa fi wa je ni iro an baba wa ti won si fi gbe kale gba yen yato si ro ta won ti si yato to ka wa ni bo iro ko la fi si dajo a kan fe awon eni ara let's give si si nkan awon esin bi ile abi ko bi ile esin bi ile intensity to gbele ni akasi opposite nta wa nse yin to ku ba ku fun eyan islam la wa ni ka to kedo fun won ka to saanu pe egba ke za won ni te ya ki banu je ti ro ru wa yi no to ma fi le ita ruka dana no to mo aso nigba ti yen dun pe yen sa fe ku baba ti ya re abo abi nkan kan re ti ko wani si ato laarin a n dunu ni aba n banuje nkan ayo lo sele si wa ni abi nkan ti ma mu yan ko susu ti ka re o ka si lo je pe ko sinu islam to le fi han nabi wa muhammad sallallahu alaihi wasallam nkan ta so ni eni wi eni a ni mi pe ka ma ti e so pe a n sadua fun oku wa ọ̀nà ìgbà tí islam ní agbà sàdúrà fún wa ọ bẹ́tà báyìí fa àgbélẹ̀rọ àwọn aláfa wọ̀lẹ̀ dáríkà lànàbì sọ́wọ́ pé tó kù bá kú nǹkan mẹ́ta yóò sẹ́kù lẹ́yìn ikú rẹ̀ nínú tá nàbì ni yóò sẹ́kù tó jẹ́ mẹ́ta àwọ̀lẹ́dẹ̀mú sọ́ọ́lẹ̀ yẹ́dẹ̀rù present continuous tense pé ànàbì ni pé abọ́mọ́rin tí ẹ bá sì ti fọmọlẹ tó sàtì ẹ jẹ mùsùlùmí ọnà tó bá kù sí nìkan ọmọ adé láti rí tó bá jẹ ọmọ mùsùlùmí tí islam ń rìn lẹ fún tí ò sì yẹ kẹfìrì ní islam ní a máa ṣe ní bíkà máa ṣàdúrà fáwọn bàbá wa ìyá wa lọ ọkùnrin rọgbì rà hàn rọ máa kà máa rọgbà yá ní sọgbìrà ṣùgbọ́n káwá pè dé báyìí ká náwó ká ṣe bẹ́ẹ̀ islam kọ́ ni wọ́n wá níyẹn o àṣàwà lásánlásán tó bá débọ̀ yóò sí so instead ta ti wa je gbese elubo ta gba awin iresi ta lo se ko sinu riba a fe pa malu lola to lohun ofe gbogbo owo yi ta won ma olooku wa ni ka si dajo a o to ko masalasi lapere a o to gbe kanga lapere lákùrúgbà tí dáadáa yẹn bá ń lọ láyéláyé orin yóò máa jẹ fún bàbá yẹn àbí ìyá yẹn àbí èyí táwọn aláàfáà ti sìn yẹn tá ti gba owó wa yẹn àwọn ti jẹ wá lọ nìyẹn ti wọn ó ti tán síbẹ̀ náà nìyẹn wọn ò rántí bàbá kankan máa láyé tí wọn wọn tó ti lọ jẹ tòkú bàbá mi wọn ò rántí ìyá kankan máa láyé tí wọn wọn ti lọ jòkú ìyá mi sẹ́rí nọ́tàn tí tá a bá mọ ọ̀nà táwọn afọ́wà tààsì jẹ́ káwọn ọmọ wa náà kan lọ lórí láì báyìí tí ó bá kí ó mú wọn ní àwọn wàhálà yóò ṣe tó dúkò náà ọmọ yorùbá haúsá náà ní tiwọn wọ bíi tiwa báyìí kọ haúsá náà ń bẹ lára rẹ mọ ìyàtọ̀ ń bẹ láàrin wa tábà tara wa lókù ọ̀nà ìtọ́kẹ́ bàbá wa tágbàlagbà bá béèrè béèrè kì í wù mí láti kájú dáhùn àbí kú bẹ́ẹ̀ wọ́n ní mo ṣe tún fẹ́ lójú náà bàbá yẹn so ọjọ́ kejì ni ọjọ́ tó kù kú ni ọjọ́ kẹta ni ọjọ́ kejì ni à ń bèlè ta sí ọdún kan ọdún kejì sígbà yẹn gbogbo ọdún sígbà yẹn kò sí ká pe aláàfáà kan jọ ló kọ́kọ́ ṣàdúrà fún bàbá wọn àbí àwọn tó ti lọ bí kì í ṣe pé nǹkan tá a bá fi kọ́dà èèyàn lè dá lè kéwúlẹ̀ nǹkan míì tó ní ààyè tó sáǹfààní fún àwọn èèyàn
yẹlẹ ifuko ọba rẹ dalẹ gẹbi endowment ta yo si ma je lọnbẹ la dani ma je fun baba yẹ abi aye ta ke ya mo fi de so pẹlu pe yan ni so ye ma sadua fun baba ni abi abi ya ele ni ta si ibi ran baba wa wa sallallahu wa sallama to to ku fidia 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 la dubu wa ni fidia owo ni abunje o si lo kan mi fun mi ye pa ta zakatul fitr o kan mi fun mi zakatul fitr ei baba wa ya wa awon ke mu to ese dewo esora fun o ina awon ke mu ta ba da baba to correct ni pe onje la ma fi yo jaka onje torin ti won tori egbe kale won ni pe alojo odun yen se keni ti yen na ri nkan je e do ya ko ya ke owo lo need ko e bi on pa nu ya owo lo need bi awon ya won bi ye pada need ye ni bi se ti ari chat card na etan etan yo pada need ye so on je la nabi lo laye re on je la won sa be lo laye won awon ma ke won o je ni won lo gbogbo àwọn àfáà tó wà opinion kọ̀ọ̀kan pé a lè sí owó ọ̀lọ́ èyí tó kún ni pé a ti fún olóúnjẹ àtúnwá bù lóru ìyẹn ọ̀mọ́ta tó wà àkàyọ̀rọ̀ tọ́wọ́ àkàyọ̀rọ̀ là ó yàtọ̀ a ti yọ jáka oúnjẹ ọ̀tún wá ní àwọn tó fẹ́ lékún rìn fún ọ fún 5000 yìí ó yàtọ̀ sí pé yẹn sọ zakatu fitri di owó èyí tí a lékún lóyìn àwọn ẹgbẹ́ ọjọ́ pé tá ànábì òsè táwọn sàábì òsè táwọn gba àwọn ìyárí òsè káwọn wá wò pé ayé ti wá yàtọ̀ sí ti wọn sọmọ yìí náà làwọn náà wà ṣẹ̀rí a sì gbé kalẹ̀ báyẹn ni pé tuhmatan del fuqara ti oúnjẹ ni kò jẹ́ ìdùnnú fáwọn tí wọ́n jẹ́ aláìní ọjọ́ pé báwọn ṣe ń palẹ̀ máa fọ́dún táwọn òbí tó ẹkọ́nọ́mì yìí le díẹ̀ káwọn náà ti bá dànù pẹ̀lú òkú ọlọ́run àárín kan jẹ nínú ọdún sọkè ṣe bóyá owó ni wọn ní ká fún wọn kò ká wá tún lékún orí páàpù yẹn lówó lẹyìn padà sí yọrọ zakatu fitri nítumọ oúnjẹ tí ìlú kọọkan jẹ tí ìbá lọ yọ làbí ìlú fún yàn nísìn sàwọn ti kọ láwa ó kọrẹ tí o tí wọn ń jẹ ń lu wa ló sì kìíní ló fún wọn sọrọ tá ń jẹ ń lu wa ẹlòmíràn máa lọ yọ ká bàbà ó ká bàbà kọ làbọ oúnjẹ lápẹẹrẹ àwọn kan tí lápẹjúwe ni o àti tó bá kíta àwọn tó kúndùn ni ẹ ilẹ̀ haúsá lọ́dọ̀ wa ìsàkárà bọ́lá sọ ráìsì gàrí ẹwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àwọn kan tó yẹ pé òun làwọn máa ń jẹun òun náà láfihàn jẹ́kà kì í ṣe owó eléyìí ni ìdáhùn sí ibi rẹ̀ ọlọ́run tí aláàlá aláàlá wa ayọ̀ wasallam wa sallam wa rahmatulahi wa alihi wa sallam.